Ṣé ẹ gbọ́ Yorùbá? Mo gbọ́ Yorùbá. Mo gbọ́ Yorùbá. Kí ni Yorùbá ń pè ní olúgbòdì tẹ́ bá gbọ́ Yorùbá? Olúgbòdì mi ò mọ̀ o. Màmá ṣé ẹ gbọ́ Yorùbá? Mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá kí ni Yorùbá ń pè ní olúgbòdì? Mi ò mọ ohun tí wọ́n ń pè bẹ́ẹ̀ o. Ṣé ẹ gbọ́ Yorùbá? Mo gbọ́ Yorùbá. Kí ni Yorùbá ń pè ní olúgbòdì? Ọmọ tó ní ìka mẹ́fà ń jẹ́ olúgbòdì. Ṣé ẹ gbọ́ Yorùbá? Mo gbọ́ Yorùbá sà. Kí ni Yorùbá ń pè ní olúgbòdì tẹ́ bá gbọ́ Yorùbá? Ọmọ tó ní ìka mẹ́fà ni Yorùbá ń pè ní olúgbòdì. Ṣé ẹ gbọ́ Yorùbá? Mo gbọ́ Yorùbá dáadáa. Kí ni Yorùbá ń pè ní olúgbòdì? Ọmọ oníka mẹ́fà ní jẹ́ olúgbòdì. Ṣé ẹ gbọ́ Yorùbá? Mo gbọ́ Yorùbá. Ẹ fi kíní ìṣẹ́ ń dáadáa. Mo gbọ́ Yorùbá. Kí ni Yorùbá ń pè ní olúgbòdì? Olúgbòdì ni ọmọ tí a bí tí ìka rẹ̀ ò pé ìka kan tó wà láàrin lẹ́gbẹ̀ẹ́ kan báyìí ni máa ń jẹ́ olúgbòdì tí ìka rẹ̀ ò pé. Tó gbọ́ Yorùbá? Bẹ́ẹ̀ni. Tó bá gbọ́ Yorùbá kí ni Yorùbá ń pè ní olúgbòdì? Wọ́n ti kọ́ wá ń sùkú ọmọ tí ìka rẹ̀ bá pé mẹ́fà. Tó gbọ́ Yorùbá? Mi ń gbọ́ Yorùbá. Ó gbọ́ Yorùbá?